Only our soldier, they are professional soldiers, and they don't understand political English. So, oníṣùgbọ́n torí pé Jẹ̀ràgá wọ̀n, òun ló tún lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, òun fẹ́ show appreciation, lòun bá ṣe ìbá tó ń bá ṣe. So, mi fẹ́ gbà yín lásìkò mo kàn refer síbẹ̀ yẹn briefly ni. Bàbá mi, so anything can happen in your country in Nigeria. Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi tún táàmù tẹ lò lẹ́ẹ̀kan ẹ bá mi tún ṣàlàyé padà sà. Táàmù tẹ lò lẹ́ẹ̀kan ẹ Academy of Lagadu yẹn. Ẹ jọ̀ọ́ tó bá mi ṣe explanation again sà. Definition yẹn tó bá mi tún sọ. Mo ní Nigeria, mo ní an Academy of Lagadu. Yes. It's an imaginary institution where things are always done upside down. Upside down. When people fall sick, instead of taking them to the hospital, they'll be sent to the penitentiary. The penitentiary is a prison yard, maximum prison yard. So, for punishment. Nítorí pé ó sick, ẹni tó sick, tó tún lọ gbé sẹ́wọ̀n. And when people commit criminal offenses, instead of sending them to prison. Holloway prison or Pentonville prison. Or the panty. Tàbí kan sẹ́ni wọn lọ sí Alágbọ̀n. So they will be sent to the loose hospital for treatment. So that is an Academy of Lagadu. It's an imaginary institution. That's an Academy of Lagadu. Bí ìlú ń ṣe rí ni, bí Nàìjíríà ṣe rí nìyẹn. They do their things upside down. Upside down. Bẹ́ẹ̀ni. Tí o dẹ̀ sẹ́ni tó máa bí wọ́n. Kò sẹ́ni tó máa bí wọ́n. They do what they like. Bí ọ̀rọ̀ olúwa ṣe rí nìyẹn. That's terrible. Nǹkan sísà ní Adé sọ ni pé tá a bá fẹ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà ó ní àwọn tó ń ṣe ìlú yẹn ó ní ká má gbàdúrà kan ó ní tá a bá gbàdúrà kan ká fèpè kan kún. Ó ní àdúrà kan èpè kan àdúrà kan èpè kan. Àdúrà kan èpè kan. Nǹkan tí ọ̀rọ̀ olúwa gbà nìyẹn pẹ̀lú gbó Nigeria has the greatest number of professors. And engineers in the whole of Africa. Síbẹ̀síbẹ̀, a lè ṣe ìṣáná. Ìṣáná lásán. Ìṣáná tó ń ṣe ní Nàìjíríà. Bó bá ṣá mẹ́wàá ń bẹ̀, bóyá méjì ó jò ń bẹ̀ ni tó mọ̀. Ṣùgbọ́n kí láti fẹ́ ṣe. But Daddy mi, what is the way forward, sir? The solution to all this Lagadu Academy. Mo tò ní Nàìjíríà FM láìpẹ́ yìí nígbà tá à ń sọ̀rọ̀ nípa Nàìjíríà yìí. Mo ní nǹkan mẹ́ta. Mo ní rẹ́mídì mẹ́ta ló wà. Mo ní àìdá tí Jonathan tó wà ń bẹ̀ tó wà pé ìyẹn nígbà tán pé wọ́n pa 90 police officers. Tí ò dẹ̀ sí nǹkan tí president wá ṣe. Tó ṣe sí. Mo ní our president gẹ́gẹ́ bí presidential system of government and run Nigeria. The government of Nigeria is the supreme commander of Nigeria Armed Forces. Ó lágbára láti lo agbára yẹn oníṣàlá lo agbára yẹn like Obama now. Ìgbà tí Obama máa pa Osama bin Laden kò bẹ́ẹ̀ nìkan kan rò. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ pé kò gba kinní from Senate kò gba kinní ó I'm the supreme commander of the armed forces. Òun lágbára àti lo armed forces sí America láti sọ fẹ́ni kankan. Tó bá di emergency bẹ́ẹ̀ ó ní emergency nìyẹn. So nígbà tí wọ́n pa ọlọ́pàá yín bẹ́ẹ̀ tí Jonathan jókòó síbẹ̀ tó sí nǹkan tó ṣe. Tó ń lọ negotiate pẹ̀lú àwọn kílẹ̀ ń pe Boko Haram kìíní kankan. Ṣé tó bá yẹ bàmí Ọbásanjọ́ ló wà ń bẹ̀ ṣé gbogbo yẹn arábùn? Alẹ́bù gbogbo bẹ̀ yẹn ṣé ó mọ bàbá yẹn bàbá Ìyábọ̀? So mo ní the way forward tí Jonathan bá mọ̀ pé òun lè rú Nàìjíríà kó abdicate kó kó ń bẹ̀. Kàgbẹ́ tó máa ṣe síbẹ̀. That's number one. Number two, mo ní kí tí Nàìjíríà bá mọ̀ pé wọn lè ṣe yẹn
kàn pé military government wọ́n padà kàn take over. Tí military government bá padà kò ní sí nǹkan tó ń jẹ́ Boko Haram Nàìjíríà tó mọ̀ bẹ́ẹ̀. Mo tàn bá dẹ̀ lè ṣe yín kẹ̀. Mo ní the last option. Let Nigeria surrender its independence back to the British government for recolonization. Because we are economically and politically bankrupt. Kápadà sẹ́sẹ̀ àárọ̀. Incapable of running our own affairs. So, can surrender government back to the British government for recolonization. Mo ní àsọpé àfẹ́ pín Nàìjíríà àfẹ́ ṣe kìíní kan. Mo ní èyàn ò sọ police èyàn ò sọ èyàn ò it's not a better solution. Mo ní àwọn Hausa ò ní gbà. Adam revolution dání. Abati revolution bá dẹ̀ bẹ̀rẹ̀ ẹ lọ wo ti Syria sí. It is easy to start a revolution, but it's not easy to stop it. So mo ní nǹkan tèmi ní sọ nìyẹn. So ọ̀rọ̀ tí mo sọ ó dàbí ọ̀rọ̀ òbúkù lójú ènìyàn. But that's the only way forward. Gbàtà bá ní president the supreme commander of the military armed forces of Nigeria tí ò sí nǹkan tó lè ṣe lójókòó síbẹ̀ tó ń wòran. Yeah? How long shall we continue to do this? No. Because they make a role in sir. Ẹ ṣé gan sir bàbá mi. I need àdúrà kan ìpè kan. Àdúrà kan yẹn ni pé ẹni tó máa tún bẹ̀ ṣe kọ́ lọ́wọ́ ń gbé síbẹ̀. Ìpè kan ni pé àwọn tó ń ba ìlú yẹn jẹ́ kí Ọlọ́run pààrọ̀ wọn kó yanjú gbogbo wọn. Kọ́lọ́run bá a ṣe wọ́n mọ́ṣẹ́. Ọlọ́run pààrọ̀ wọn. Ẹ̀tọ́ Ọlọ́run bá ti pààrọ̀ tí ó yóò mọ̀ pé tiẹ̀ ti tán láyé. Bẹ́ẹ̀ni. Nǹkan tí Lieutenant Rawlings of Ghana tó ṣe fún Ghana òun ló yẹ fún Nàìjíríà. Ọlọ́run gbé Rawlings kan sí Nàìjíríà. Gbogbo àwọn tó bá yẹn jẹ́ kó ṣá gbogbo wọn kó execute gbogbo wọn. So that will be a lesson to their children. Thank you sir bàbá. Ọmọ wọn ò ní jalè mọ́. Bẹ́ẹ̀ni. Ó ti jẹ́ nìyẹn. Ẹ ṣé gan sir bàbá. Ó dàárọ̀ sà. Ó dàárọ̀ sà. Ó ṣe kókó láyé mi alábì àtúnṣe kókó èmi àmọ́ ò tàbí kí o. Àríkí àríyọ̀ lórí mo gbé wáyé. Ẹlẹ́dá mi máa ṣe kọ̀rọ̀ sí mi lẹ́nu. Àríkí àríyọ̀ lórí mo gbé wáyé. Hello, ta ló wà lójú òpó àti ibi tẹ́ ti pè wá? Kenny. Sir bàbá mi. Àjọ mi ò mo fẹ́ close but mo fẹ́ make some points on what bàbá tí wọ́n sọ̀rọ̀ tán sí. Mo kàn fẹ́ make a number of points ni and a number of observations. Okay. Abọ́dọ̀ mi yẹ. Bẹ́ẹ̀ni sir. First of all, the assertion wípé Jonathan is the chief commander of the armed forces. Are you with me? Bẹ́ẹ̀ni sir, mo gbọ́ yín sir. Wọ́n pa àwọn ọlọ́pàá. It has nothing to do with it. You see, if you look at the way things work in America's presidential system, Obama doesn't get involved in internal security as such. So, there is body inside there to like to deal with it. Obama's power is strong outside as the president of the most powerful nation in the world. But inside, he's on don't control the Okay. Are you with me now? Bẹ́ẹ̀ni sir. That is one point. As the commander-in-chief of the armed forces, yes. Jonathan can do anything with the army. He can send them to foreign country. He can send them against the Boko Haram as he eventually did. What we got to understand is that Jonathan is not a strong president. He's a very weak one. Are you with me now? So, not to go too much on that. The second point, Chiwari is now, unfortunately, the coming of the soldiers regime and all that drag us all the way back to where we are now in Nigeria.
So tó bá jẹ́ wípé àwọn alágbára ló ti ń ṣe pẹ́, we will have seen a lot of corrections in our system and in our economy. But our soldiers today, they don't care for anybody, they only there for themselves. They come to correct. Àwọn ológun, àwọn àsọ̀rí, àwọn alágbádá, wọ́n kọ̀rọ̀ tó. Soldiers themselves are more corrupt than the alágbádá. Yàrá sójà. Therefore, to check about what they say, what are why, little progress I make, we just worked out. Okay, I can state some instances. Pẹ̀lú àwọn soldiers, look, Babangida is South Nigeria. Abacha buried us, right? And when Taran was there was very little progress in the country. So I can't see why we can be say soldiers to come. No, we don't want the people try not to more correct all the loopholes to one letter as embezzle treasury. So if we can start resolving that, are you with me? Then we'll be on our way. The point one is the independence part of people would that be a very great mistake, because when you got to understand our already gonna create a problem left for one. Before they gave us independence, anybody want to go and check it, you can go and have a look at it. They rigged the election for Tafawa Balewa and the Easterners at the expense of the Westerners at that time. There are records to show for it. Okay, and I can check. I can find what do you call it? This that's one of their staff in Nigeria then that went against the established rulers of Nigeria. In Nigeria, that man was exposed there. Could never share anywhere in his life. He did, and they sent him back to England, and he never worked for anybody in his life. Right? So therefore, when you go to another, when you are different, you call it back. They are not there for their own interest. They are there for their own interest. For their own interest. They are there for their own interest. Look, let's look at what they was before they left Nigeria. Can I joke? Sir. The railway system, they gave us only one line. Why? Why did they give us one line? Because all the resources from our coast, they bring it back to the coast. So from the north, from the east, from the west, only one line they give us in Nigeria. One line. Only one line. We haven't been able to make anything beyond that. Okay? And then when they were going, right, the reason why they gave the government to the northerners was because that they will serve their interest. That's right. They will serve their interest. They've seen that the Easterners and the Westerners are more educated and more advanced than the northerners at that time. So therefore, it will be a great mistake if any of that will ever occur. And I know it's not going to occur. It will never occur again. I think it's better for us to really sit down and sort our problems out. Okay, one revolution, yes, revolution is very difficult to control when it starts. But believe me, the situation Nigeria is now, we need more than revolution to clear all the bad eggs among ourselves. That is very true. Right? I mean, also very intelligent. I quite agree with what you say, but there are always flaws in all those points that we raise. Can I joke out at all? Okay, ẹ ṣé gan bàbá mi ojú òní tì yín ẹ̀yin náà ti bá wa yànnà náà díẹ̀ lágbára náà ẹ̀yin tiwa aago 4:30 mẹ́rin mo fẹ́ kúrò tẹ́lẹ̀ ṣùgbọ́n màá sún di aago 4:30 pẹ̀lú agbára Èdùmàrè láago 4:30 màá dágbére. ìwádìí ta òfìkì àròlájẹ́ mi dédé mi àdìsọ́ ọmọ mọ́mọ́ mi sì mí yù àwọn làmọ́rù fún mi lójú ẹlẹ́yìn ìyẹn tiẹ̀ ni màá ṣe ìlà ọ̀rẹ́ mi mọ́rù dédé àròlájẹ́ àwọn olú ayé mi sọ́fẹ̀ àwọn tèmi o èjìrẹ́ fárúkù mi ó máa gbọ́ bí mo ṣe ń wí ìyàwó ta mọ̀ wọ́n máa dé wálé àwọn ti dé mọ́ láàárọ̀ sọ mi ìyàwó ta mọ̀ wọ́n àwọn jagun mọ́lúwọ́ fújì bàkwárò owó ló máa gbọ́ ọmọ lọ́yìnbó elékoleko àwọn tó dé ọmọ mọ́níjà àwọn tèmi wálé tàbíkì mi bí ọdún aláṣọ ọmọ tó jò bá ti tòkè àgàlà déwálé
fi àkàṣe nínú mi máa dùn láti ráwọn tèmi olórí ẹbí mi scorpion ẹ̀jẹ̀ ṣáínà mi bọ̀tà ìsì látàrí ọjọ́ ráfàtà yìí ará àgbèrí mi lékè. hello ta ló wà lójú òpó. hello àti pé where are you calling us from please. mo fòyìnbó sí ni ẹ o. jókà ẹ máa ń sòyìnbó ẹ rí bí. ọwọ́ tẹ wáyé tẹ dálẹ̀ bóyá lẹ máa kúrò níbà láago 6 àárọ̀. aago 4 àbọ̀ ní sign out. aago 4 àbọ̀ ní sign out. baba Japanese. mi rè mo kí gbogbo àwọn bàbá wa ọlọ́run jẹ́ kí àgbà tán lórílẹ̀. àmín. gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá ọ̀rọ̀ ni ṣùgbọ́n tèmi kan rí nínú kókó nǹkan tí bàbá lóńdó sọ lórí mo gbádùn explanation wọn yẹn tabadẹ ní ká fojú wò ó níbi wọ́n ṣe gbé kalẹ̀ ẹ wò òótọ́ ọ̀rọ̀ ni lákọ̀ọ́kọ́ wọ́n ní àdúrà kan èpè kan òótọ́ ni bó ṣe yẹ kó rí gan nìyẹn bẹ́ẹ̀ ní ibi kejì tí mo ti fara mọ́ nǹkan tí wọ́n sọ ó ní wípé kí wọ́n dá padà sí ọ̀dọ̀ British torí tí wọ́n gbà yẹn wọn ò tí ì tó láti gbà. ó dàbí ẹni tí wọ́n ń kọ́ńsẹ́ ni tó wá lóun fẹ́ ṣe freedom tí ò tiẹ̀ tí ì dá nǹkan kan mọ̀. bẹ́ẹ̀ lọ̀rọ̀ wá ṣe rí ńgbà yẹn torí àwọn bàbá yẹn sẹ́rí British ni mo máa ń sọ kinní kan sẹ́rí ẹni tí ó lùyàn jìbìtì ẹni tó fẹ́ lùyàn jìbìtì ire bẹ̀ ló ń wá o bó dẹ̀ ti máa ń fàní tó máa jẹ́ ń bẹ̀. correct. ṣùgbọ́n wọ́n tí wọ́n fẹ́ lù jìbìtì ló yẹ kó wá ronú dáadáa pé ìjẹ́ nǹkan tẹ́mi sọ yìí ìjòrí bẹ́ẹ̀. ìgbà tó ní kí n wá ra ọjà tí wọ́n ń tà ní 10 pounds tó ní kí n wá rà ní 1 pound. ibo ló ti lọ rí tiẹ̀ rà. irú company wo ló ń ṣe fún. ṣé òun ló ń ṣe fúnra ẹ̀ ni. fún ló ń ṣe fúnra ẹ̀ ni ṣé n gẹ́tì pọ́ǹtì mi sìn. bẹ́ẹ̀ni. so mo rò pé nǹkan tó yẹ kéèyàn fúnra rẹ̀ kọ́kọ́ jókòó kó gbórí ara ẹ̀ kalẹ̀ nìyẹn so tó bá wá rò tó bá wo gbogbo àwọn pọ́ìntì mo wí yẹn ẹ rí i pé jìbìtì yẹn ò ní lè lù. bẹ́ẹ̀ni. a kàn sọ fún ni pé ọ̀gbẹ́ni. tẹ́tẹ́ ò ní lè jẹ́. tẹ́tẹ́ rẹ̀ ò ní lè jẹ́. ẹ ti gẹ́tì pọ́ìntì yẹn sìn. bẹ́ẹ̀ni bàbá. so ó easy British ni wọn ò gọ̀ ẹ rí i pé torí ẹ̀ náà fi ń control gbogbo àgbáyé. sẹ́rí ìjọ tí mo gbọ́ wípé London Underground tí wọ́n gbé jáde pé wọ́n fẹ́ celebrate 150 years. Mo wá wò mo ní àwọn pípù yìí wọ́n ti lọ jìnnà. bẹ́ẹ̀ni. kò ń ṣe pé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbẹ́ o tí wọ́n ti bẹ̀rẹ̀ sí operate 150 years tí wọ́n ti ẹ̀ tí ì lálàá Nàìjíríà rárá. ẹ wá wò ó sẹ́rí pé àròjinlẹ̀ ni kì í dẹ̀ ṣe ti ọ̀rọ̀ ẹnu tẹ́ ẹ bá wọ tọ́nà yẹn ẹ wò ẹ máa gbèdì fáwọn pípù yìí. bẹ́ẹ̀ni. torí pé gbogbo nǹkan tí wọ́n ṣe síbẹ̀ láti 150 years ni wọ́n ti ṣe wọ́n maintain ẹ̀ dìsín ni kò sí nǹkan tuntun míì tí wọ́n ti ṣe. wọ́n maintain ẹ̀. Japanese mo gbọ́ ọmọ sí yín lẹ́sẹ̀ tó bá jówó ẹ̀ náà èmi tí mo ń bá yín sọ̀rọ̀ ìṣẹ́ lọ́jọ́ tí mo délùú yìí tí mo kọ́kọ́ wọ underground ní Stockwell station ṣẹ́rí tí mo gún escalator yẹn lọ sàlẹ̀ gàràgà báyìí tí mo débẹ̀ tí mo rí train mo fi Ọlọ́run bá búra mo fi Ọlọ́run ṣẹ̀rí mo ṣe ni mo ń gbé àwọn olórí Nàìjíríà ṣépè. èèyàn máa gbé wọn ṣépè ni. nígbà tí mo rí underground mo rò pé irú ọpọlọ wo làwọn bíbù fi ṣe kinní yìí. ẹ wá tí ì rí nǹkan kan ẹ wá wọnú tọ́nà ẹ̀ gangan yẹn kẹ́ ẹ lọ́wọ́ design tó gbogbo bí wọ́n ṣe ṣe bí gbogbo nǹkan tó wọn operate mo fẹ́ sọ pé tí àwọn train yẹn ó níbi tó máa dé tó jẹ́ pé kò ní lè sáré kí driver yẹn kó sùn lọ kò ní sáré ńbẹ̀ ó níbi tó jẹ́ pé tó bá yẹ kó sá 50 miles an hour ńbẹ̀ ó máa gbéra ńbẹ̀ ni so wọ́n dẹ̀ ti ṣe gbogbo kinní yẹn as years ago wọ́n wá bẹ̀rẹ̀ sí maintain ẹ̀ so kí ni mo fẹ́ fàyọ ní pọ́ọ̀tì yẹn ni pé àwọn people yìí àwọn ronú 300 years coming bẹ̀tẹ̀ àwọn tí wọ́n sẹ̀ ká ronú ọjọ́ ọ̀la a máa ronú tá à ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ ẹni ẹ wá wò ẹni tó ronú 300 years tó ń bọ̀ ẹ wá sọ fún mi tó gbọ́n àbí ò gbọ́n so tí wọ́n bá kó wa lẹ́rù ara pé wọ́n gbọ́n ni ṣùgbọ́n àwa la gọ̀ tí wọ́n fi rẹ́rù wa kó kí ló dé tí arú àwọn bàbá ìjọ náà torí wọ́n pè wọ́n dínkù pé ẹ wá ọ̀rọ̀ wa ò papọ̀ èdè wa ò papọ̀ ẹ má so wá pọ̀ tẹ́ ẹ bá fún wa lómìnira ẹ jẹ́ kí yíbò kó máa ṣe tiẹ̀
kí Yorùbá ṣe tiẹ̀ káwúsá ṣe tiẹ̀ so kí gbogbo wa ń kọ́ káwa máa jábọ̀ lójú kan tẹ bá rí i pé that is the way tí kìnìún ẹ̀ fi lè work ṣùgbọ́n nísìnyí àwọn wá jókòó sí wọn gba kìnìún yẹn ó wá di ọ̀ràn sí wa lónìí ó di ọ̀ràn sí wa lọ́rùn bẹ̀tà à ń sọ ń sìn wípé àwọn ló kó wa sínú ìyọnu àwọn ti mọ ibi tí wọ́n ń lọ wọ́n ti mọ̀ pé tá a bá sí nínú ìyọnu ẹ wá wò lẹ́nu ìsìn ẹ wá sọ fún mi ní gbogbo àgbáyé ta ni wàá contribute sí economy Britain. kò sí ìlú náà. because gbogbo wa la wá sá kúrò sí ta padà wá sábà adẹ̀lá gbòmìnira ni tá a wá rómìnira ọ̀hún gbà. no. ẹ jẹ́ ká ronú wò wọ́n mọ nǹkan tí wọ́n ṣe because wọ́n mọ̀ pé tílu yẹn bá dọ̀rùn tó bá dẹrùn fún yín ẹ̀ nílé ẹ̀ dúró ń bẹ̀. bẹ́ẹ̀ni. àjòjì ló ń build ìlú yìí. correct. ok iṣẹ́ ni mò ń ṣe nísìn gbogbo táàsì tí wọ́n yọ lórí mi àwọn wo ló máa ná. ọmọ ìlú wọn ló ná jù àwọn wà níbi tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń ṣe nǹkan kan wọ́n á dẹ̀ bọ̀ sí kinní wa lọ gbowó wọ́n náwó lọ nìyẹn. bẹ́ẹ̀ni. yìí tẹ máa rí wọn báyìí pọ́ọ̀pù lẹ máa rí wọn tí wọ́n ti máa mú nǹkan ìmí drọ́ọ̀gì látún lọ fi mú owó tí wọ́n yọ lára tèmi nìyẹn o. àwa láti bọ́ lóko ẹrú. ẹ wá sọ fún mi ǹjẹ́ tí àwọn bàbá yẹn bá disagree pẹ̀lú wọn jọ́nà lọ́hùn pé níta ẹ fẹ́ gbélé wa lọ́wọ́ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ àgbà bẹ́ẹ̀ ẹ má so wá pọ̀ báyìí làṣìfẹ́ táwọn náà ronú ọjọ́ iwájú irú àwa tá à ń bọ̀ yìí ni Nàìjíríà ni máa wà ń sìn tí mi náà máa jayé ọba. bẹ́ẹ̀ni. nígbà tí Nàìjíríà tó sì dùn díẹ̀ nígbà yẹn ga ti ń pariwo pé kinní ni máa yọ bàtà lẹ̀ ní ṣọ́ọ̀bù báyìí ni táwọn Ghana tí wọ́n máa kó bàtà mi tí wọ́n máa ṣáìnì ẹ̀. wọ́n máa ṣáìnì ẹ̀. sẹ́rí ìgbà tójú mi là ni mo rí i pé wàhálà ti dé ṣe bá wọ̀ ní ṣe bí ogun wa la fọ́n káì. bẹ́ẹ̀ni. orílẹ̀-èdè tẹ́ bá dé tẹ́ ẹ̀ bá rí ọmọ Nàìjíríà ẹjọ́ ẹ má dúró mẹ́rin kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ yóò dáa nìyẹn. bẹ́ẹ̀ni. torí kò sí orílẹ̀-èdè náà nínú ayé yìí tẹ́ ẹ̀ ní rí ọmọ Nàìjíríà. correct. so kí ni mo fẹ́ fààyàn ni pé the best thing ẹni kí ni the way forward. the way forward ni bàbá yẹn ti mention yẹn àìdá kí wọ́n dá kinní yẹn padà fún wọn ẹ wá ẹ gba kinní yìí àti ètò gbà ẹ bá wa tún manage ẹ so wọ́n á wá lọ tún ẹ̀kọ́ yẹn kọ́ dáadáa so tí wọ́n bá tún kọ́ ní nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ẹ fẹ́ sọ fún mi ṣé Nàìjíríà ò kàwé tó ni ẹ lọ wo ìlú yìí tẹ́ bá dé ìlú yìí ẹ lọ wo àwọn dókítà àyàfẹ́ tí ò bá dé hospital nígbà tí mo fi accident tí mo wà ní hospital mo fẹ́ sọ fún mi pé Nigeria man tó wà tẹ̀ sí mi mo kàn ń wò báyìí mo ní ẹ̀jẹ̀ mi rèé o this man very perfect bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n lóríṣiríṣi àwọn tó yẹ pé ẹ wò tẹ́lẹ̀ tí wọ́n bá ń jáde ńlú yìí èyí á dàbí gbà pé kéèyàn máa sunkún bẹ́ẹ̀ ló ṣe máa rí téèyàn bá ń ronú tó bá ń rí àwọn nǹkan kan tó wá ń jọ́jẹ̀ pẹ̀lú bí ìlú wa ṣe rí èyàn á dẹ̀ máa sun ẹkún yẹn lásán sínú. so èmi rò pé lójú tèmi o n tí wọ́n gbà yẹn wọn àti ìtò gbà á ṣé tí mo wí ẹyin sìn. ó yé mi bàbá. so ní nǹkan tí wọ́n gbà yẹn wọn àti ìtò gbà wọn àti ìmọ̀ṣẹ́ iṣẹ́ tí wọ́n ń dá sí wọn àti màṣọ́. bàbá Mágàjí sọ kinní kan lẹ́ẹ̀kan wọ́n ní Nàìjíríà pé ṣe bí láì kan ni wọ́n fún wa. tẹ́ bá wo láì yẹn bí wọ́n ṣe gbégbà wọ́n gbégbà tó yẹ pé láti west dé north ó làjá bẹ́ẹ̀ ni. wọ́n ti ṣe India ìjọ tí mo wo documentary India the same one line náà fún India. ẹ wo how many line ní India nísìn. tiwa àkókò lẹ́yọ̀ kan. ìjọ wọn ti sọ pé àwọn máa raise up train transport system Nàìjíríà ṣé bí wọ́n fi ń jalè ni. bẹ́ẹ̀ni. wọ́n fi ń jalè ni wọn ò rí nǹkan kan gbé dúró mọ́ tẹ́ ẹ bá wo gbogbo àwọn wọn á kàn mú kínní káà yẹn wọn á mú wọn á tún kùn àìmọye bílíọ̀nù ló dẹ̀ máa lọ ẹ padà lọ síbẹ̀ láàrin ọ̀sẹ̀ kẹta káà yẹn gan rìn mọ́. kò rìn mọ́. ẹ ṣe gan bàbá Japanese bóyá ẹ lè gbá ẹnìkan sí láàyè sí. ẹ ṣe gan ẹ kú ètò ẹ má tẹ̀síwájú ó dàbọ̀. tẹ́ ẹ bá wa yànnàná ẹ̀ tẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí lóòótọ́ torí ojú ọ̀pọ̀lọpọ̀ sì dúdú ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé bó ṣe ń lọ lélẹ́yìí ẹ ṣe gan. hello ta ló wà lójú òkú àti ibi tí ẹ ti pè. hello ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ sà. ẹ kú iṣẹ́ bàbá o. yes sir bàbá mi. Olúwa kúkú jẹ́ kí ìlú náà dára. àmì Ọlọ́run ọba. Jerry mo fẹ́ sọ nǹkan kékeré kan tó jẹ́ pé the way forward and the solution. Jerry gbogbo ń tá a ti ń sọ látàárọ̀. bẹ́ẹ̀ni. ní táwọn bàbá wa gbogbo ti ń sọ
the problem of Nigeria la ṣe ń sọ. Àti sọ solution to ma ta solution and way forward. And way forward. Sherry, solution kan ta need in Nigeria. Well, we are practicing democracy now. Solution ta need is education. Kí ni education tí mo ń sọ yìí? Ìdìbò tirẹ̀. Ìbò tèmi. Tá a bá fi owó rà lọ́wọ́ rẹ̀. Táwa mẹ̀kúnnù ará ìlú gan ò tà. Ẹ ṣe tá a kọ́ wa wípé má jẹ́ kí wọ́n fi owó kékeré ra ìbò rẹ̀ tó jẹ́ pé wàá jẹ gbèsè ẹ̀ fún ọdún 10. Every ìdìbò ṣe bí 4 years máa ń pè ọ́ 5 years. Bẹ́ẹ̀ni 4 years. 4 years ìdìbò yẹn tán bá fún ẹ ní 100 naira tán tó ta ìbò ẹ for 4 years wàá fi mú gàrí ẹ ni. Tá a bá fún wa ní education wípé ìbò rẹ ó ṣe pàtàkì láti dì fún ẹni tó máa tún ìlú ẹ ṣe, ẹni tó máa tún ayé tiẹ̀ ṣe, tí ìṣẹ́ tó máa tẹ̀ ẹ́ jẹ. Bàbá mi kan sọ̀rọ̀ kan mẹ́ wọ́n ní ẹnìkan tó ọjà kan tà 10 naira ẹnìkan ló máa tà fún náírà kan. Bí ìdìbò tá à ń dì lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà lónìí bó ṣe rí nìyẹn. Wọ́n máa kó wá fún yín ni. Torí pa àti mọ bàbá kan nílùú wa ọ̀láyé lábúlé wa tó jẹ́ pé bàbá tó lówó lọ́wọ́ ni wọ́n á kó wá fún bàbá yẹn wá pé gbogbo àjọ wá ẹni báyìí ni ẹja dìbò fún ẹgbàá yìí báyìí ẹni báyìí ni ẹja dìbò fún ẹgbàá yìí báyìí. Àwa dìbò yẹn tán àwa kó wa láti ilé ayé wa fún another 4 years. Tí a bá fúnra wa ní proper education the importance of election and voting. Tá a bá dẹ̀ lé okay ẹni tó ń campaign yìí kí ni background ẹ̀, kí ni ìwà ẹ̀, kí ló ti ṣe rí tá a ti mọ̀, kí ló tún lè ṣe. Ṣé ń gbọ́rọ̀ mi? Bẹ́ẹ̀ni sà. Irú lifestyle wo lẹni náà ń gbé tó lóun fẹ́ wá gbà wálẹ̀. Irú education wo ló ní, experience wo ló ní tó lè fi wá gbà wá nínú wàhálà tí ìlú wa wà nínú ẹ̀. Education yẹn la need. Bẹ́ẹ̀ni. And ó dẹ̀ yẹ ṣe rí the next election tó ń bọ̀ yìí ó yẹ ká bẹ̀rẹ̀ sí fúnra wa ní education yẹn láti sìn lọ. Kó má jẹ́ pé the same election náà the same bá a ṣe ń practice yẹn fọ́ láti máa practice yẹn again. That's the only solution o. Tá a bá fẹ́ kólógún padà síbẹ̀, tá a bá fẹ́ kí a tún gbé padà fún àwọn òyìnbó because àwọn ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ òyìnbó ló ṣì ń rúlu Nàìjíríà. Òyìnbó ló ṣì ń rúlu Nàìjíríà. Kí lẹ rí tẹ́fí lóyìnbó ló ṣì ń rúlu wa. Ọlọ́run á kẹ́yìn tí ó pọ̀ bàbá mi. Àmín. Ìdí tí mo fi wí bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn ìjọba wa Nàìjíríà, gbogbo àlùmọ́nì ta ní Nàìjíríà, ta ló ń control ẹ̀? Epo tá ní Nàìjíríà wọ́n máa kọ́kọ́ kó wá sí òkè òkun kan tó wá fọ̀. Wọ́n wá gbé díẹ̀ padà wá ní ìtàn fò jáde wọ́n á tún kó padà wá fún wa Nàìjíríà. Gbogbo nǹkan tá a ní tá a ń lò Nàìjíríà ṣé Nàìjíríà wá ti ṣe kankan náà rí? Àwọn ìjọba tá a ní Nàìjíríà gan tó ń rúlu wá Nàìjíríà ibo náà ti ń gbàṣẹ. They cannot do anything of the fúnra wọn now. They are being controlled by somebody. Because wọ́n á sọ wọ́n pé wá o ti débẹ̀ nsìn o. Nǹkan àlùmọ́nì tó lè fi lówó lọ́wọ́ ṣọ̀kan àlà ń tọ́jú ẹ̀, àwọn là ń bá yín refine, àwọn là ń bá yín control ẹ̀, àwọn là ń dictate fast ẹ̀ máa tà á. You listen to what we say and you are happy. Owó ẹ wo Dubai ni wọ́n tún kówó Nàìjíríà tí ń sìn wọn kò sí Switzerland mọ́. Dubai náà ń sọ owó Nàìjíríà tí ń sìn. Báwo lẹ ṣe mọ̀ bàbá? Ẹ̀yin tẹ́ mọ̀ lẹ́ máa ṣàlàyé fáwa tá a mọ̀.
ṣe rí program yìí máa tó tán lénìí lágbára ọlọ́run á tún ṣọ́ wa ju announce pé 15 days time. bẹ́ẹ̀ni. ọlọ́run á ṣọ́ wa ju ìgbà yẹn lọ. àmì ọlọ́run. ṣé ń gbọ́rọ̀ mi. bẹ́ẹ̀ni sà. ọlọ́run tó fẹ́ kí solution wà nínú ọ̀rọ̀ wa nàìjíríà òun ló bẹ̀rẹ̀ sí fún wa ní ọgbọ́n àti òye tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí opportunity láti sọ̀rọ̀ báyìí. bẹ́ẹ̀ni. ṣé ń gbọ́rọ̀ mi. bẹ́ẹ̀ni. gbogbo èèyàn ń bẹ̀rù tẹ́lẹ̀ ni kò sí opportunity láti sọ̀rọ̀ kò sí avenue yìí. for avenue ti wà ń sìn we have to make good use of it. bẹ́ẹ̀ni ó dẹ̀ ń jáde sí gbogbo àgbáyé. tó ń jáde sí gbogbo àgbáyé. education tá a need ni pé báwo lo ṣe fẹ́ lo ìbò rẹ láti fi tún ilé ayé rẹ àti ilé ayé àwọn ẹbí ẹ ṣe fún ọdún mẹ́rin tó tún ń bọ̀. má jẹ́ kí wọ́n fún ẹ ní 1,000 naira kó o ta ìbò ẹ fún ẹ tó máa fi ebi 100,000 pa ẹ́ àti àwọn ọmọ ẹ. wọ́n ní good luck wọ́n ní it's a weak government we all know that nígbà tó ti wà pẹ̀lú Yar'Adua now. Yar'Adua sick for over 6 months. He was there as a deputy. He cannot say a word. Yar'Adua tó kú tán àtúnṣe ń bẹ̀bẹ̀ nìkan tó gbéjọba lé lọ́wọ́. Adẹ̀ni is a government. Which kind of a president is he? ká bẹ̀rẹ̀ sí ànáǹsì fún gbogbo èèyàn àsìkò ìdìbò míì tó ń bọ̀ yìí o lo ìbò rẹ ní ọ̀nà tó tọ́. so way forward tẹ́yìn rò nìyẹn àti solution. ṣẹ́rí tí a bá yan proper and reliable president and governors honourables or whatever you call them tá a bá yan àwọn reliable ones níwájú ọlọ́run àti ènìyàn olúwa á ràn wọ́n lọ́wọ́ láti ṣe iṣẹ́ yẹn. wọ́n ní ìbẹ̀rù olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni. àwọn tán ní ìbẹ̀rù olúwa tá a bá yàn wọ́n olúwa á fún wọn ní agbára láti ṣe é. kò ń ṣe àwọn tí wọ́n máa control. that is the way forward and we cannot say revolution. Nigeria cannot afford to operate revolution. Because it can't bàjẹ́ ju bó ṣe wà yìí lọ. Àti túnṣe ẹ̀ ó máa wà drastically bad. Níta lè ṣe ni wípé ká yan olórí gidi. Bẹ́ẹ̀ni ká educate àwọn èèyàn wa àbí. Ká educate àwọn èèyàn wa. Ká mọ ìtumọ̀ ìdìbò. Kọ́dẹ̀ mọ bá ń ṣe máa lò ó. gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ káàkiri àgbáyé òun náà lẹ ń gbọ́ yẹn wọ́n ní education náà ní solution àti way forward fún wa ní Nàìjíríà. bàbá mi Akínyẹlé Olóńdó àwọn ní ká dá ìjọba padà fún àwọn British pé kí wọ́n wá bá wa remanage ẹ̀ tàbí kí a yan olórí míì kí president wa Goodluck Jonathan kó lọ jókòó ọ̀nà àbáyọ táwọn wò nìyẹn. ọ̀nà àbáyọ ọ̀gá mi ti ṣẹ́wọ́ sí mi ní Lagadu bí pé àwọn fún mi ní ìṣẹ́jú bíntín díẹ̀ sí ká tó dágbére lénìí torí mo ti ṣèlérí pé aago 4 àbí 4:30 ni máa kó lórí ètò lénìí. ọ̀gá mi ti ṣẹ́wọ́ sí mi ní Lagadu bí pé ọ̀rọ̀ Nàìjíríà ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn àwọn náà tó máa ń kà wọ́n lára pé kí n tẹ̀síwájú díẹ̀ sí. ta ló wà lójú òpó àti àdúgbò tí ẹ ti pè wá. mọ́gàjì ni má bínú. bàbá mi mọ́gàjì ẹjọ́ ní ṣókíṣókí bóyá ẹni bíi 3-4 lè wọlé sí kí n tó dágbére. òun náà ni ọ̀rọ̀ tẹ́ ẹ dá sílẹ̀ yìí a lè sọ́ọ̀tì àpè ní next week ẹjọ́ ẹ tún gbé wá kẹ́ fún wa ní time ká lè dissect ẹ̀ dáadáa. ẹ sà kò ní sí program ní next week lágbára Ọlọ́run. ọ̀rọ̀ bó ṣe jẹ́ 15 ó dọjọ́ 15. Ọlọ́run aṣọ àgbà náà lọ ẹ bá gbé padà kẹ́ fún wa ní plenty of time lórí ẹ̀. Yes sir. then gbogbo bá kálukú bá ṣe rí lọ́rọ̀ ọba ẹbẹ̀ solution tá a lè fún káwá dálẹ̀ káwá yẹ̀wò tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Okay sir baba God bless you sir. tó bó ṣe jẹ́ náà nìyẹn ẹ̀yin tiwa ọ̀rọ̀ ìlú wa Nàìjíríà
ó máa ń dùn wá ó dẹ̀ máa ń ká wa lára anyway máa gba ìpè yìí sí máa gbà kan sí máa dágbére tí n bá ti gba ìpè méjì sí máa dágbére lẹ́yìn eléyìí ìpè kan ni máa gbà sí máa fi dágbére ó di ọjọ́ 15 kọ́lọ́run ṣọ́ wa jù bẹ́ẹ̀ lọ ẹ ló ta ló wà lójú òkú àtàdúgbò tẹ́ ti pè wá. ẹ sóye èmi fẹ́ mi ọmọ òṣìṣẹ́. ẹ̀gbọ́n mi fẹ́ mọ̀ sí náà nátakní. bẹ́ẹ̀ ni. ojú ni tí mi ọmọ ilẹ̀ ara rẹ mọ́. àṣẹ o àtẹ̀wọ́ náà o. àṣẹ o. sori bàbá mi sori problem Nigeria sori everything needs to stop sori látòrí education everything is corrupt. Last week wọ́n mú odidi PhD holder nínú yàrá ọmọ student tọ́já sí òhò. No seriously ó hàn lórí internet tó bá lọ sórí internet tó bá tẹ Dr. Ifeanyi of Delta State University. You see the whole system is corrupt. Wọ́n mú professor kan náà tó ń ṣàléyàwó níyàwó ní last week tó dá sẹ́wọ̀n oṣù mẹ́ta. Gẹ́gẹ́ bí ẹ tó sọ̀rọ̀ tó ń sìn our orientation wọn láti change. Our thinking is bad. Mo wà ní mísìnjọ kan tó ń sọ pé ìrẹsì náà pín fáwọn ìrẹsì lára lélẹ̀ yìí o pé wọ́n pín ìrẹsì kíní kan wọ́n wá ní pé kí n sọ̀rọ̀ mo ní ìrẹsì tẹ́ máa jẹ́ within 20 minutes tẹ́ máa yà dànù. Pé ronú pé báwo lọmọ tí ń ṣe máa dé Abẹ́òkúta àbí báwo lọmọ tí ń ṣe máa wà nínú àwọn tó ń ṣe ìjọba. Everybody didn't like what I said because ṣẹ́rí problem wa ni pé ọlọ́mọ jẹ́ kárí ìṣẹ́. Ṣẹ́rí there is something ṣẹ́rí Bíbélì sọ̀rọ̀ kan ó ní your children only you and your only men and women you shall never lack. Even the cattle of your house shall not lack. Shari lackness, poverty. When you say lack, is a kind of poverty. So Shari àwọn èèyàn wa a máa rò pa lọ́pọ̀lọ́ sí negative ni. A máa rò pa smart. Shari gbogbo àwọn òṣèlú yìí wọ́n mọ̀ wá dáadáa lọ́ ṣe ń lò wá. Ìwé tá à ń kà gan kì í ṣojú wọn ìwé because Shari problem tá a bá ní ni pé tá a bá rẹ̀ tó kàwé lò yìí wọ́n máa kọ́ yín ní both practicals and theory. Nigeria theory àwọn ọlọ́mọ tí mo bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ tó ní project òun gbé fẹ́nìkan kó òun bá òun kọ́ báwo lè yẹn ṣe fẹ́ mọ̀ báwo ló ṣe fẹ́ mọ̀ nǹkan tó kọ́ at the end of the day because bàtọ́ ní kó ṣe yẹn project yẹn ni pé gbogbo nǹkan tó kọ́ lọ́dún mẹ́ta o kọ́ sínú ìwé fún wa fẹ́ wò ó tún wá gbé yẹn fẹ́ yẹn kan kó bá òun kọ́. So there is a big solution Ṣóyínká sọ̀rọ̀ kan ọmọ ìlú yìí náà ni ó sọ̀rọ̀ kan about 4 months ago ó ní kó ti gbó University Nigeria fún 2 years káwá jẹ́ ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ṣẹ́ni pé ká gbéjọba fún òyìnbó is a waste of time because ṣẹ́ni òyìnbó gbogbo ẹni tó bá jẹ́ businessman nǹkan tó máa jẹ ló máa rò. ṣẹ́ni òyìnbó has a òyìnbó problem wọn ni pé gbàtọ́ máa kúrò bẹ́ẹ̀ about 100 million wọ́n fi UCH méjì lẹ̀ fún wa ìkan lẹ́kọ̀ọ́ ìkan ní Ìbàdàn fún 120 million people ẹ wo ìlú yìí ẹ wo UCH tó wà nílùú yìí. Sherry, wọ́n ní ká tọ́lá kọ́ bẹ̀ a máa kọ́ sọ́dọ̀ ara wa. Sherry, what we need to do is sit down káwọn èèyàn ká jókòó pé okay what is the way forward. Sherry gbogbo immunity pé president ní immunity kan yọ gbogbo immunity yẹn kúrò. Governor tí o bá ti perform within 2 years ká jókòó kí gbogbo olùdíje pé a fẹ́ mọ́. Sherry immunity yẹn ń fa problem. Immunity yẹn ń fa problem àbẹ́mọ̀ pé ó ń fa problem. Because kò sí ìbàdàn lè ṣe fún governor 4 years yẹn ló máa lò àfi tí kìíní gbogbo àwọn tó lè wà ní house ó ti ra gbogbo àwọn tó wà ní house pa wọn ò lè yọ. So that immunity itself is a problem because some people they are not intelligent people ẹ wọ́n yá àwọn owó lọ́wọ́ gbogbo àwọn tó ṣe governor fún they are politicians wọ́n ṣe pé wọ́n yà bàrà àwọn eléyìí tó máa ti paṣọ ẹ̀ ní mo tó ti máa paṣu they will just come into politics they are like gangsters. Gangsters wọ́n lò wá ṣẹ́rí èyí tó yẹ ká fi ní òye wọ́n fi ebi pa wá sọ́dà ṣẹ̀bẹ̀ ẹni tó bá lóye ẹni tó bá máa lóye ebi ò ní pa. Bẹ́ẹ̀ni ajá tó yóò bá yóò ṣeré. Bẹ́ẹ̀ni so they put us into so much poverty ṣe pé a lè sọ̀rọ̀ so ìwọ̀nba tó bá gbé fún wa tó bá ní pé kí n lọ pàyà mi lórí 100,000 mi ní bèrè question owó tí mo fẹ́ ná yẹn. Bẹ́ẹ̀ni ni mo máa rò máa lọ pàyà mi náà kí n tó bèrè pé kí ló dé tẹ́lẹ̀ kí n pa. So even Christian gbogbo èmi personally you might not like what I'm going to say now èmi believe pé pastor àtàwọn politicians wọ́n jọ ń ṣiṣẹ́ because the pastors will not preach against the politicians. They will not preach against them. ẹ̀yin tún gba ń gùn bẹ́ẹ̀ wo ẹ̀gbọ́n mi. Honestly bí mo ṣe wọ́n nìyẹn because to me they are working together because ẹ wo kò sí pastor kò sí jọ́ tí adé bàbá I'm sorry àwọn big pastors lẹ́kọ̀ọ́ yẹn tó sọ̀rọ̀ against àwọn governors tẹ́bá dẹ̀ máa gbọ́ ọ wà nínú kiri wọ́n wà nínú church wọn tó wá bá wọn ṣe kiri it's wrong because àwọn èèyàn yìí ebi ń pa wọn gan ẹ wo crime rate ẹ wo láyé àtijọ́ àwọn 23 ò ń commit crime ayé ìsìn àwọn ló ń commit crime jù because ẹ wo report tó jáde níjẹta survey yẹn wọ́n ṣe survey yẹn wọ́n realize pé Nigeria has the second highest number of AIDS.
AIDS, I read it on the internet because I spent so much hours on the internet. When there's two ball, then you come to the pay something pay any hospital over those something pay. Because only kill him also. Even in Israel, I want to watch Nigeria. A lot of them have AIDS. Pay Yahweh show them pay AIDS only. Even hospital be so the Shari poverty is getting away you. Shari policy because they want to use mobile phones, they want to use luxurious things, so they afford. They want to belong. They want to belong. So the kind of phone tells how rich you are in Nigeria. So a lot of things go wrong. Unless we sit down, what's any revolution the guy there? How much this stage come with your king? And we go to recently, only you to shake only that only one bed, only no one bed, only that time when you take over, only no Tomo. About the another 4 years, after 20 years, and we'll let you record the and I will soon be 50. So you can imagine. So things have been going wrong for a very long time. It's high time people sit down and say, look, it's not favoring us. They can't new people did they. Let's sit down because if that continue by sorry, but I'm solo forever. Things have to change. University the engineering. Engineering. Go see engineering what's the contractor one. Correct. I military not to buy civil engineering in Nigeria because people buy want to share from military governor. Somebody share what today. I'm not governor. One is about to want to buy the buy one is all for people here. That is how civil engineering died in Nigeria. Only as any made contractors more because most of the guys don't go one bank, but our military government is also for. So there's a lot of things that is wrong with the system, but the only solution I know now is how to change the orientation of the people. I need election for now. Election for orientation, I will like to change because orientation will change. What I call it, the foundation of that. They want to get a foundation. They want to story. So the whole system, education is wrong. Army is wrong. Soldier is wrong. Among us is wrong. Everything about us is wrong. Everything is wrong. Everybody, you see, everybody has to now sit down and look. Who is that? And with the 419, so the Google as on Nigeria for you. And they call anything positive, go down in Nigeria. So we side time, saying about this stage, you appraisal and pay say in continue say shoulder. Charity about is more or less like a dead person. Some make sense, yeah. It makes sense. Gbogbo àwọn Naija ló ń gbọ́ yín káàkiri àgbáyé bàbá. Charity about ní inú tó ń rò pé ṣé nǹkan tí mo ṣe shoulder. Dẹ̀ ní kíní yẹn, I'm sorry to say this. Because pé ṣe wà yín sì mo lè set yín up. Bóyá 50,000 ní account káwá bá ṣe máa gbà. That is wrong. Later lè ṣiṣẹ́ owó. I won't say we are lazy because even if I don't know bẹ́ẹ̀ rọ́ọ̀dì mò ń pa ẹ lọ sórí Google kẹtẹ any Nigerian professor kẹtẹ orúkọ ẹ̀ sórí Google kò ní sínú tó máa gbé jáde ju asu kiri asu tẹ́lá tẹ orúkọ professor kan nílùú ìtẹ́bàtẹ̀ sórí ẹ̀rí gbogbo iṣẹ́ tó ti kọ́. University is meant to renew people pé okay báwo la ṣe máa live in the next 10 years. Gbogbo university gbogbo àwọn professors wa orí kìíní náà wà commissioner náà fẹ́ jẹ wọ́n lọ ń dọ̀bálẹ̀ fún governor ní ṣé professor ju commissioner lọ kò ju governor lọ. So we've missed our priorities. We need to sit down and look out at what orientation. And change people's orientation. You see, because if you don't change people's orientation, what are you about to see? One thing they want to couple con, they want to be a conscious. It's what be as no. Check the collection money. Bàbá wa Olúfẹ́mi, ojú òní tì. Ẹ jẹ́ ká fẹ́ nìkan ṣe pé láyè sí. Okay, sir. Tó bá di ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún lágbára náà, a tún máa gbé tọ́pìkì padà wá. Okay, sir. Okay, sir. Ẹ ṣe gan. Wọ́n ní ẹgbẹ́ wà ní kọ́ọ̀pù ẹ̀ṣọ́ kúrò. Ẹnìkan tó wá gbé kọ́ọ̀pù yẹn ó tún dàbí àsí. Ìgbẹ́ náà ló sì mú bí ọ̀rọ̀. Tó ẹni tá a máa gbà kọ́yìn láàárọ̀ yìí rèé kí n tó dágbére kí lórúkọ yín àti àdúgbò tẹ́ ti pè. Ẹni jọ́ka ẹ kú ètò Ládì láti ká. Bàbá mi Ládì. Ẹ mọ̀ anything tó bá ti bá orílẹ̀-èdè Nàìjíríà lọ sí máa sùn pàápàá máa tají
ẹ̀mí oṣù mo jẹ́rìí bàbá. ìkọ́tẹ́ lọ dálẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Mọ́gàjì ṣe sọ ó yẹ kí a continue ní kì í ṣe ní following week or another one nígbà tẹ́ bá wá. bẹ́ẹ̀ni sà. torí ọ̀rọ̀ bílù wa ṣe máa dà ní. gbogbo àwọn tó ti pè sórí ètò mú kí wọn ó kàkú náà ló ní point wọn. fẹ́rí ti last caller ọ̀gbẹ́ni yẹn ni mo fẹ́ yọ àwọn point kékeré kan tí wọ́n á fi tèmi kún. ṣe rí àwọn tó bà orílẹ̀-èdè wa jẹ́ they are the khaki boys the military. wọ́n bàjẹ́ gan so gbogbo àwọn kíní parliamentary system tí a ti ṣe lẹ̀ though àìtí ìmọ̀wọ́ ẹ̀ dáadáa ńgbà tá a gba independent wa o ṣùgbọ́n àgbà táwọn ti di pé wọ́n gba ìjọba ní 15th of January 1966 ibi tí wọ́n ti kó wàhálà bá orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn so ní ẹ̀yìn yẹn tó tún ṣe gbogbo yẹn ṣe rí i pé nísìnyí àwọn military boys they are not trained to run a government. So nísìnyí nígbà tó da gbogbo ẹrú tí alágbádá débẹ̀ tó tún dàrú ṣe rí pé nísìnyí gbogbo àwọn retired generals retired air vice marshal wọ́n tún padà lọ síbẹ̀ wọ́n di oníbi kakí pé láti lè fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ ìyẹn ni ó fa ti Babangida náà tó yẹ pé òun náà fẹ́ change kakí sí agbádá ìyẹn ó lọ bẹ́ẹ̀ yẹn ṣe rí another point tí mo tún fẹ́ sọ ṣe rí wẹ́dà àwọn tó ń gbọ́ ni ká jẹ́ gbogbo ọmọ Nàìjíríà rere wọ́n ó wọ̀ wọ́n létí inú wọn dùn kò dùn èyí tí ó important fún mi ni pé ó ṣe gbogbo aláǹfààní àwọn ọmọ tá a máa bí àwọn ìrandíran wa ṣe rí olè méjì ló ń jà wá ní orílẹ̀-èdè Nàìjíríà olè kínní àwọn politicians látòrí president wa dédi àwọn council àdúgbò olè kínní number 1 nìyẹn olè kejì àwọn pastors àti àwọn kíní imam ti mosque tí ṣọ́ọ̀ṣì ló pọ̀ jù náà tí wọ́n ní Ọlọ́run má jẹ́ ká rí ìṣẹ́ wọ́n fi ìṣẹ́ bá àwọn ọmọ orílẹ̀-èdè jà ẹni tí ìṣẹ́ bá dẹ̀ mú lákàyè ọpọlọ lórí ẹ̀ kò ní ṣiṣẹ́ mọ́ dáadáa ṣe mọ̀ pé ní tó pè lásán ó give example kan pé kọ́ fúnyàn ló kó lọ pa ìyẹ́ ìyẹn ló ṣe jẹ́ pé gbogbo nǹkan tí ò tó nǹkan ẹ̀rí kéèyàn máa ta part àwọn ọmọ èèyàn orí ní 5,000 naira àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn so nígbà tí àwọn kíní àwọn mi lè pè wọ́n lóṣèlú àwọn òjèlú wa gbogbo ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè fún gbogbo àwọn ọmọ Nigerians tí àwọn kò tó ń jẹ gbogbo ètò wọn ṣe wọ́n wá ṣe tó jẹ́ pé ìgbà tí ìdààmú wa dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè wa wọ́n wá wò pé ìwọ Ọlọ́run tá máa tún lọ kó wàhálà wa bá tó lè ràn á lọ́wọ́ òun ló fi di tọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ẹni tí ò tí ì rówó tó máa fi wọ dáńfó àbí fi jẹun á lọ ṣọ́ọ̀ṣì á bẹ̀rẹ̀ sí di pé àwọn pásítọ̀ imam àwọn yẹn náà wọ́n á tún bẹ̀rẹ̀ sí máa gba ìpín méjì owó ẹ̀ wọ́n á máa dájọ́ àwọn á máa gun aeroplane wọ́n á máa sọ pé wá kó má wọrí o nígbà tó bá kú wàá lọ sí ọ̀run dáadáa èmi ò believe ẹ̀ṣẹ̀ ní wọ́n á lọ jẹ gbádùn tiẹ̀ lọ́run ibi ló wà o ibi ló wà èmi dẹ̀ ń dúpẹ́ èmi ò lọ church o ṣùgbọ́n mo yin Ọlọ́run lógo nínú ọkàn mi àti nínú ìwà mi nínú ilé mi. Christian ní sà. Christian ni ẹ máa gbọ́ wọ́n bí mi sí Christian home ni mo gbà pé Ọlọ́run wà mi ò kò compulsory pé mo gbọ́dọ̀ lọ church kí n lọ máa dá ìdá mẹ́wàá gbogbo kìíní yẹn wọ́n fi búrẹ́dì kóyàn lọ mi ò ń bèrè lọ ni gbogbo nǹkan tí ẹ̀dá ń ṣe ń lé ayé òun lọ́lọ́run ti ṣe fún mi pé kéèyàn kó kọ́lé kó kàwé kó níṣẹ́ tó dáa kó graduate kó kọ́lé kó bí ọmọ tiẹ̀ náà kọ́lé kó ṣoríire gbogbo ẹ̀ mo ti ṣe so kò mí pé mo gbọ́dọ̀ dé ṣọ́ọ̀ṣì kí n tó lè dé tìyẹn ìwà tẹ́ bá fi ṣe sí ọmọlàkejì ẹni tẹ́ bá lè fà lọ́wọ́ sókè ẹ fà á sókè pẹ̀lú bá ṣe ń lọ sí ṣọ́ọ̀ṣì lórílẹ̀‐èdè Nàìjíríà kí ló dì fún wa àrọ́ra wa lọ́wọ́ so inú àwọn pásítọ̀ inú àwọn kíní àwọn ọ̀jẹ̀lú wa inú wọn dùn pé àwọn èèyàn sì wọn ò ráyè tiwọn pé à lè jà fún ẹ̀tọ́ wa pé nǹkan báyìí ẹ̀rẹ́ wa jẹ́ eléyìí ẹ̀rẹ́ wa jẹ́ gbogbo wọn ti dà lọ sí ṣọ́ọ̀ṣì tán àti mosque àwọn ti bí wọ́n tún jà wá lólè ní gbogbo kíní nísàlẹ̀ ẹ̀tọ́ wa tó yẹ ká gbà láyé wọ́n ní kẹ́ lọ́ọ́ máa gbà lọ́run gbogbo yẹn education tó yẹ ká fúnra wa nìyẹn pé ẹ wá ń bí churches tó ń kọ́ kiri
kò ṣe anybody láǹfààní. Gbogbo àwọn ọmọ tó ń jáde universities tó yẹ ká ní industries factories tó ti máa ṣiṣẹ́, ẹ wo churches tó kún Nàìjíríà, èèyàn mélòó ló ń provide iṣẹ́ fún? Àwọn kan tó ń lọ sọ pé àwọn tún dárúkọ àwọn ibì kan tó ń dáwó tó lọ ń kọ́ university tí ó jẹ́ pé àwọn ọmọ ọjọ́ ọmọ wọn ò lè attend ẹ̀. So education yẹn pé religion yẹn ó bá wa gan lóríṣiríṣi is one of those things. Everybody máa wá ó máa sọ ti ẹ̀ ní ti bí wọ́n ti sọ ń pa ti ìbò education ìbò pé ẹ wá bí ẹ má ta ẹ̀tọ́ yín, ìyẹn number 1. Number 2, ẹ gbàgbé religion, ẹ gbàgbé ẹ̀. Ìlú bí yìí Ọlọ́run bless wọn, wọ́n fi bẹ́ẹ̀ lọ ṣọ̀ṣì báwọn lónìí. Àwọn ló kẹ́sìn wá bá wa ní Áfíríkà wa, àwọn Lárúbáwá wọ́n dẹ̀ kó ti kíní wa ṣèbí ẹ jẹ́ ká sòótọ́ fún ẹ má jà máa tanra wa jẹ. Wọ́n ṣe gbé Mẹ́kà sí Saudi Arabia, wọ́n ṣe gbé Mẹ́kà sí Ìbàdàn àbí Ìjẹ̀bú sí wọn bí títí wá. Ẹ jọ nítorí ọlọ́ ẹ má jà máa tanra wa jẹ. Ṣebí wọ́n ní Jerusalem, ẹ jọ ṣẹ́rí gbogbo ìyẹn sìn tá a bá ti mọ̀ pé ní kò sọ Ọlọ́run, ẹ̀sìn òun ni ìwà náà ni ẹ̀sìn. Àwọn tó bí ẹ lè mọ̀ nǹkan ní nǹkan lò bí àwọn tó ní wọ́n mọ bó ṣe ń sin Ọlọ́run wọn. Gbogbo orí gbígbé orí tútù ló ń ṣàdúrà fún lórílẹ̀‐èdè yìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni kẹ́ni jókà. Bẹ́ẹ̀ ni sábà. Ṣùgbọ́n tí wá báyìí pẹ̀lú bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó, tí báìbù pọ̀ nílé gbogbo wa Nàìjíríà, tí Kùránì pọ̀, ṣe bó yẹ kí ìlú wa kó fi ní lárí gan jù bẹ́ẹ̀ lọ ni. Tó bá di Sunday bá wò báyìí ẹ rí gbogbo títí o máa kún, gbogbo ṣọ́ọ̀ṣì ní ṣọ́ọ̀ṣì ń bì, gbogbo búkà lọ ti sọ di ṣọ́ọ̀ṣì tán. Àwọn ọmọ Nàìjíríà náà dẹ̀ ní bá dẹ̀ ṣe ń jáde ìwà wa pass fail kúrò lójú kan àwàánu class. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí yẹn. Ṣe rí next time tẹ bá ṣe àjọ sọ ní kọ̀ọ̀kan ó kàpọ̀ àmọ́ pọ́ìntì ẹ̀ wá. So ẹni ò ní sọ ju yẹn lọ ti ìbò kọ́ má ta kọ́ educate wọn ti bí religion yẹn ó kó bá wa gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn politicians yẹn ẹ jẹ́ àlọ́ wọ́ wọn kájà fún ẹ̀tọ́ wa wọ́n láti fún wa. Èmi ò lẹ́tọ̀ọ́ kan ti máa lọ gbà lọ́rùn tí n bá kú ibi ìmọ̀ ìwà ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi sí níbí. Ẹ̀yin rẹ̀ ń tó lọ sọ́run tó padà wá. Kò sí bàbá, kò sáyọ̀ ń bọ̀. Ẹ̀yin tó bá lọ́run pásítọ̀ imam ó dáa kí pásítọ̀ wà nílùú, ó dáa kí ṣọ́ọ̀ṣì wà. Nítorí pé kí àwa èèyàn ká má máa hùwà burúkú, ká bẹ̀rù Ọlọ́run ló ṣe wà fún. Ká lè bẹ̀rù Ọlọ́run. Nígbà tẹ wà ń kékeré àwa ń lọ sí ṣọ́ọ̀ṣì, gbogbo àmọ́bi tí ṣọ́ọ̀ṣì wà tá a bá rí pásítọ̀ respect tá à ń fún pásítọ̀ ó ga jù. Ó ṣe pé nísìnyí tó wá di pé búkà everywhere wọ́n tún lọ so ìgbà tó rí pé wọ́n wá fẹ́ wọ́ èrò sínú ilé kínní náà ẹ tún wá lọ so loudspeaker ẹ tún kó yẹn jọ sí gbogbo kínní. Ẹ bá lè tó àwọn ajílẹ̀ ni àwọn instrument tó ní Wàsíù ò ní o. Ìjọ tí Wàsíù bá dé àdúgbò bóyá kí n invite ẹ àbí Musili Haruna Ọ̀ṣọ́lá tó bá wọnú ṣọ́ọ̀ṣì yẹn á ṣe àwọn rẹ́kọ̀dì jáde. Ẹ̀tàn jẹ́ ẹ̀tàn ní gbogbo rẹ̀. Ọlọ́run ní jẹ́ ṣe bí lè ṣe bàbá. Ẹ̀tàn ẹ má jẹ́ wọ́n ti fi religion wọ́n fi da orílẹ̀-èdè Nàìjíríà rú. Everywhere ń sìn everybody buka church pastor gbogbo ẹ̀ àìmọye gbogbo ìwà burúkú tí ò yẹ kí wọ́n máa hù òun ni à ń hù. Bá ṣe ń jáde inú church a continue, bá ṣe ń jáde inú mosque a continue. Ká ní gbogbo yẹn ni bá ṣe ń di pé à ń sìn Ọlọ́run la fi hùwà tó níláárí síra wa orílẹ̀-èdè wa á ti dá jù yẹn lọ. Ọ̀rọ̀ mi ò ní sọ jù yẹn lọ. Ẹ ṣe gan bàbá mi láti Canning Town. Ọlọ́run ò ní bàgbà yín jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ìpè tí máa gbà kẹ́yìn lẹ́nìí náà nìyẹn láti ẹnu bàbá mi láti Canning Town. Bọ́lá gbára Ọlọ́run tó bá di ọjọ́ 15 pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ìpè tó ń dùn mi ò ní gbé dídùn báyìí lálágẹ wọ́n máa ń fi òde sí mi ò ní gbé ó dẹ̀ di ní ọjọ́ 8 pẹ̀lú lọ́jọ́ 15 pẹ̀lú àṣẹ Èdùmàrè. Nítorí Tungba time kò ní wáyé ní ọjọ́ 8 nítorí àtijẹ àti mu Nigeria Limited náà ni. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pè tí ìpè yín tí a gbé ìpè yín mọ́ ẹ má bínú ẹ jẹ́ ká filẹ̀ di ọjọ́ 15 pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà àbí bẹ́ẹ̀ náà ni. Tó bá dọjọ́ 15 a tún máa continue a máa tẹ̀síwájú lórí eléyìí. Ṣùgbọ́n èmi náà ní ṣaláìṣe atótónu ní pé oníyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà ẹ kú àìbínú pàápàá àlejò wa bàbá Aláyọ̀ tí wọ́n wá láti Nàìjíríà láti wá polongo iṣẹ́ wọn tó ṣẹ̀ṣẹ̀ máa jáde sórí igbá tí wọ́n pè ní Unquestionable God. Wọ́n ti ṣe oríṣiríṣi ara inú rẹ́kọ̀dù náà ni wọ́n ti gba táìtù bàbá Aláyọ̀. Ọlọ́run jẹ́ kí iṣẹ́ náà kó bàjẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Tó bá ti jáde mo rọ gbogbo yín
lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbàlagbà kẹ́ẹ̀rà owó tẹ́ máa fi rà kò ní wọ́n yín lágbára Ọlọ́run. Kí wá fàbọ̀ sórí ọ̀rọ̀ Nàìjíríà ipe kí ni solution àti way forward tí oníkálukú náà ti sọ bó ṣe kọjú sí wọn tí wọ́n ti sọ ìrírí wọn àbí nǹkan táwọn rò bóyá ó yẹ kí a ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ibi tí bàbá mi láti tún wá yà sí ẹ̀hún ni ọ̀rọ̀ ti àwọn ẹlẹ́sìn dé àbí kò ṣe ẹlẹ́sìn. Òótọ́ ni ó dára kí a sin Olúwa, ó dára kí a sin Ọlọ́run ọba mi nítorí pé torí ẹ̀ náà lọ́rùn ṣe dá wa sílé ayé pé ká sin òun ká dẹ̀ máa yin òun. Ṣùgbọ́n kò wá ní pé ká kún fi búrẹ́dì ká fi kó omi ọbẹ̀ ká wá lọ opportunity pé bóyá poverty ń bá àwọn èèyàn jà. Ṣọ́rọ̀ mi yé yín sí because àrùn ojú ni kì í ṣàrùn mú òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Bá a bá sọ a máa kú, bá a dẹ̀ sọ ọ̀run là ń lọ. Jẹ́ ká sin Ọlọ́run ká yin Ọlọ́run nítorí òun ló dá wa, ó dẹ̀ fún wa láṣẹ, ó pa wá láṣẹ pé ká sin òun ká dẹ̀ máa yin òun. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tá a bá yin Ọlọ́run ká tó máa fi làákàyè sí, ká máa fi ọpọlọ ká máa fi ṣe, ká máa fi ẹ̀sìn ká máa fi ní ẹnìkejì lára, ká máa fi ẹ̀sìn wa ká máa fi ní ẹlòmíì lára. Gbogbo tọ́lọ́run bá ní ká má ṣe ẹ jẹ́ ká jìnnà sí, nítorí pé ẹni tó sin Ọlọ́run bó bá máa lówó á ní, èyí tí ò ń sin Ọlọ́run bó bá máa ní owó á ní, ṣùgbọ́n ó ní tó bá di ọjọ́ ìgbéǹde òun lòun mọ àwọn àyànfẹ́ òun àwọn tó sìn òun tó òun á ṣàwọn kẹ́. Mo kàn ní kébí náà tún yà bàrà síbẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ lórí opportunity kì í ṣe gbogbo àwọn oníṣọ́ọ̀ṣì o, kì í dẹ̀ ṣe gbogbo àwọn pastor, kì í ṣe gbogbo àwọn àfáà, kì í dẹ̀ ṣe gbogbo àwọn imam náà lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lo opportunity wípé torí poverty ń dààmú àwọn èèyàn wọ́n á tún wá kún fi poverty yẹn náà wọ́n á gba ọ̀nà Ọlọ́run, wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń bínú, wọ́n á gba ọ̀nà Ọlọ́run, wọ́n á gba abẹ náà tún bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n kó jù bẹ́ẹ̀ lọ. Ká sin Ọlọ́run ká ṣe ohun tọ́lọ́run ní ká ṣe. Tá a bá rí ẹlòmíì tó kù díẹ̀ káàtó fún, tá a bá lè ràn wọ́n lọ́wọ́ ẹ jẹ́ ká gbìyànjú ká ràn wọ́n lọ́wọ́. Kì í ṣe pé ká tún máa ní kán máa owó tí ò tí ì tó jẹun ká tún máa fi agbárí gbà lọ́wọ́ wọn, owó tí ò tí ì tó ṣoríire tó tí ì lò lọ léèwé ká tún máa fi agbárí gbà lọ́wọ́ wọn ní orúkọ Ọlọ́run. Ọlọ́run Elédùmarè adarí ẹ̀ṣẹ̀ jí gbogbo wa, kò ní fi gé ẹ̀ṣẹ̀, kò ní fi ná gbogbo wa lẹ́nu. Èyí tá a bá sọ tó kù díẹ̀ káàtó k'Ọlọ́run kó ṣàforíjì. Torí ẹ̀ náà mo ní Ọlọ́run oníkàsìn ó fẹ́ ká sìn òun, jẹ́ ká sìn, ṣùgbọ́n ká má fi ẹ̀sìn ká má tún fi ba iṣẹ́ Olúwa jẹ́, nítorí pé àwọn tó nílùú tá a wà yìí náà gẹ́gẹ́ bí bàbá ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ náà ń lọ ṣọ́ọ̀ṣì wọn ń lọ mọ́ṣáláṣí, ìgbọ́n ìlú wọn ń tòrò nítorí nǹkan tọ́lọ́run fẹ́ ká máa ṣe gangan làwọn ń ṣe. Wọ́n fẹ́ràn ọmọnìkejì, wọ́n fún wa l'opportunity oríṣiríṣi. Táwa náà bá kọ́ ẹ̀kọ́ lára àwọn eléyìí náà á mú orílẹ̀-èdè wa kó tẹ̀síwájú. Ìmọ̀ràn kékeré náà nìyẹn. tó bá di ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún a tún pàdé lórí ètò wa Tungba time níbi tá a ti máa ju orin oríṣiríṣi tá a ti ń gbé àwọn àlejò ràǹdẹ̀ràǹdẹ̀ àwọn àlejò ńláńlá wá sórí ètò lọ́lọ́kan òjọ̀kan tó yẹ pé ó tún máa ń gbé wa lọ sórí orílẹ̀-èdè wa Nàìjíríà tá a ti máa ń sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú àti bí a ṣe lè lu àlùyọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọlọ́run náà á bá wa ṣe nítorí Ọlọ́run ọba ni ọba tó yẹ ká képe, òun náà lọ́ba tó máa ń gbọ́ àròyé tó ń gbọ́ igbe ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run á dáríjì gbogbo wa, á bá wa tún orílẹ̀-èdè wa ṣe. Gbogbo àwọn tó jẹ́ jẹgudu jẹrá ń bẹ Ọlọ́run á bá wa yọ wọn kúrò. Á fi àwọn àlejò àwọn ènìyàn gidi àwọn ènìyàn gidi àwọn olórí gidi tó máa nífẹ̀ẹ́ ìlú tó máa nífẹ̀ẹ́ gbogbo mẹ̀kúnnù lọ́kàn Ọlọ́run á fi wọ́n ta wá lọ́rẹ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Kò jẹ́ bó ṣe jẹ́ lénìí oníyanṣẹ́ o ọlọ́kà ẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè pátápátá àtẹni tí mo mọ̀ àtẹni tí mi ò mọ̀ ẹni tí mo lè dárúkọ àtẹni tí mo lè dárúkọ gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ á máa rí yín bá àwa náà la máa wá ẹ̀yin náà la máa bá ilé yín àtọ̀nà yín kò ní dàrú NAIJA FM òun náà ò ní bàjẹ́ Ọlọ́run á sún gbogbo wa sókè pẹ̀lú àṣẹ Èdùmàrè ó dàbọ̀. ọlọ́láyé mo bá ròde sọmọrí yé gbajúmọ̀ ni bàbá Sarah bàbá tẹ́kisì ọkọ. bàbá bójú wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Ojú wọlé sórílẹ̀-èdè
tó digun jalè. ọ̀pọ̀lẹ̀ mi òkùnkùn ti dojú ògo ẹ̀ bólẹ̀. bàbá wa ràn wá lọ́wọ́ ìyà yìí máa pọ̀jù hàn. Bójú wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. bá wa ṣe. Bàbá bójú wọlé sára wa ọmọ aráyé. ayé dàrú o. ayé ti dojú bolẹ̀.